bóbóde oṣù ajá òṣùpá ni mi mo rí bà fọ́lọ́run ọba mi àkàndọ̀rọ̀ Awikonko lórúkọ mi Àjàó àró Awikonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe mo kí nínú ilé mo kí ń lẹ́ẹ̀dẹ̀ yìí ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi ìbànújẹ́ ò ní kàn yín wàhálà àti ìdààmú ò ní dé bá gbogbo wa òní lọ́jọ́ ajé Monday ọjọ́ 22 oṣù kẹfà 2026 lágbára Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ajé láṣẹ láyé àti láàyè rere nínú àlàáfíà ọrọ̀ tọ́pọ̀ owó tabua bí wọ́n bá ń pín mẹ́jọ níní ìbànújẹ́ ò ní kàn wá ń bì kankan àgà ní gàgà lálá nìkan ní lọ sókè tí wálẹ̀ padà Ọlọ́run yóò wà pẹ̀lú wa Ọlọ́run ó kẹ́ a bó ṣe kẹ́ mọ́rẹ́ ní kí ọmọ káàbà kàndé wa rúlú ọ̀rọ̀ lẹ́nu bíi tejò Àjàó àró irun mọ́lẹ̀ padà bọ̀ràn míyàn ìjó ló yẹ ká máa jó orin ló yẹ ká máa kọ àbí kí làbá máa mú ṣe lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó láòrò èsì ẹ̀lẹ̀ yáwọ́ta àwọn akẹ́kọ̀ọ́ 39 pẹ̀lú àwọn olùkọ́ 7 ṣùgbọ́n tó jẹ́ wípé 6 làwọn olùkọ́ kù àwọn ẹni bí oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti pa olùkọ́ kan gbogbo àná là ń béèrè lọ́wọ́ ìjọba lọ́wọ́ security agents pé bòná báṣẹ́ dé károdò kásùn kí ni káralé ọmọ wí kí ni káralé ọmọ sọ àbí kí láralé ọmọ ńgbà bá rodò tí ó jìn tá a pẹ́ bí alẹ́ kan àárọ̀ kan tó ká fẹsẹ̀ rìn láti wòdé lálùpọ̀n séèyàn ò ní béèrè aránmọlájò ní wọ̀nà kankan lónìí ńlá gbọ́ròyìn tó fini lọ́kàn balẹ̀ díẹ̀ kò fini lọ́kàn balẹ̀ tán yánnyán ó fini lọ́kàn balẹ̀ díẹ̀ ó fini lọ́kàn balẹ̀ dáadáa ṣùgbọ́n ibi tí ròyìn ọ̀hún ìbá ti dáa tí ìbá ti dùn ò ní wípé kárí àwọn ọmọ wa kí wọ́n mọ sọ́ngọ̀ wọn jáde wọ́n mọ pampa wọn jáde kí wọ́n mọ gbé wọn jáde kí wọ́n mọ gbé wọn nù ambulance kí wọ́n máa gbé wọn lọ sílé ìwòsàn pé kí wọ́n kọ́kọ́ lọ rèé màsáàjì ara wọn wọ́n kọ́ fún wọn níwẹ̀ tó dáa wọ́n bó ara wọn pẹ̀lú ọṣẹ àti kànkàn wọ́n jẹ́ kán sinmi káti ẹ̀ tó mọ dámọ̀ràn pé wọ́n rè báwọn ẹbí wọn ń lé lóòótọ́ lára rí ti míìsì wọn lóòótọ́ lára tí wọn náà ti fà sílé lóòótọ́ lọ́kàn ara ilé ò balẹ̀ ṣùgbọ́n bọ́kàn ara ilé ò bá balẹ̀ a lè fi wé tẹ́ntí ń bẹ lójú ogun kò sí bá ara ilé ó ṣe bínú tó ara ilé ọwọ́ yẹ̀wù yóò sùn bó tútù bá dé ara ilé ó yí sọ bora aṣọ wo làwọn ọmọ kéékèèké ìfẹ́ yí bora nù gbó aṣọ wo làwọn olùkọ́ wọn fẹ́ yí bora ṣùgbọ́n ntọ́jú aládùn ara mi tí ó jẹ́ aládùn ara tí náà ò ní pé iléeṣẹ́ ológun ti sé wọn mọ́ wọ́n ti ká wọn mọ́ díẹ̀ kan báyìí ló kù tí wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ ìjáde moment àwọn ajínigbé ti mọ̀ wípé ìkúrú tilẹ̀ tẹ̀yìn ní fàǹfà ẹ̀kọ́ òṣojú mímu mọ́ ibi tí nǹkan bá lọ yìí
àwọn lè mọ́ jàjàyè wọn ò tiẹ̀ lè jàjàyè ẹni wọ́n wá ń sáré hasting ransom wọn gbogbo nǹkan tí wọ́n fi sí tẹ́lẹ̀ wọ́n gé gbogbo ẹ̀ kúò wọ́n wá dá padà sórí owó nìkan pé kí wọ́n sanwó fáwọn káwọn yọ̀ǹda àwọn tí wọ́n ti kó ṣẹ́ gbàgbé àti káyà sókè lásìkò tó yẹ ká káyà sókè ibi tá a wá rìsọ́ọ̀fù ẹ̀ sí ò ní wípé àwọn èèyàn yìí wọn ò ní nǹkan kan tí wọ́n fi àwọn tó kù ṣe kéròkérò ọmọ gbé wọn wọ̀ wọn ò ní nǹkan kan tí wọ́n fi wọn ṣe ju pé kí wọ́n fi wọn kó gáìdì lọ kí wọ́n fi wọn gáìdì ara wọn kí nǹkan má bàa ṣe wọn. bóyá àwọn tí ó sá lọ ti ráàyè sá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó gé sí wọn mọ́ kí wọ́n tó gé wọn dé. bọ́ọ̀lù àbí o ẹni tí ó bá ti rọ́nà bá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ the best thing náà ni pé kí wọ́n jọ̀wọ́ ara wọn fún ìjọba ká máa béèrè fún amnesty fáwọn náà kí wọ́n ti ẹ̀já kọ́kọ́ gba àwọn ọmọ wa jáde bí ìjọba bá gọ̀ ká fún wọn ní amnesty wọ́n bá jẹ́ pé gbogbo ìlú ló dẹ̀dẹ̀rìn tí gbogbo ìlú ọmọ ń tọkàn mọ́. God bless you sir, God bless you ma. Ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe wọlé yẹn ibi ò ní bà yín ìbànújẹ́ ò ní kàn yín. Ẹ àárí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Mi ò ní wáyé tì nígbà kọ̀ọ̀kan. Ẹ máa lékún sí ni, ẹ lékún lówó, ẹ lékún lọ́lá, ẹ lékún láìkú tí ṣe baálé ọ̀rọ̀ ẹ ní ṣàìsàn. Kéwékéwé ayé ò ní káwọn ọmọ yín, ṣàgbàṣàgbà ò ní ṣàwọ̀ àgbà. Láyé àtijọ́ ọmọ kéékèèké wọ́n jí gbé tìṣẹ̀yìn ló jẹ́ kàyéfì fún wa tó yẹ jẹ́ pé panumọ́ o àtiwé àtàgbà ni wọ́n ń jí gbé lásìkò yìí láti wá ṣe kí láàbọ̀ lọ́n fà wetin we go bọ́ lọ́n fà. Ẹ káàbọ̀ sọ ẹ káàbọ̀ mà ẹ bá ń pín program yẹn ẹ bá ń jó délé kó dóko kọ́ dẹ́sẹ̀ kúkú kọ́ dọ́nà jíjìn láàrin ìṣẹ́jú kan péré ẹ bá wọn ṣíà rẹ̀ now pápápá ìròyìn tó tẹ̀ á lọ́wọ́ ní kọ̀pẹ́kọ̀pẹ́ ó ní pé iléeṣẹ́ ológun ti gé wọn dé no escape route. God bless you sir, you are welcome sir, you are welcome ma. Kò sí ọ̀nà àbáyọ tí wọ́n lè gbà kọjá ọgbọ́n ò sì digi bí ọ̀bá sókùn. Oriire abduction, troops close in on kidnappers hideout. Wọ́n ti súnmọ́ bíi tí wọ́n wà gangan kò sọ́nà àbáyọ láti jáde. Ìrètí wà pa ara wọn ọmọ wa gbà padà. Ìrètí wà wípé àwọn tó mú wọn ò ní jọ̀wọ́ wọn bẹ́ẹ̀ láyọ̀ àtàlàáfíà I mean àwọn gangan ò ní ṣe láì gbé nǹkan kaná pẹ̀lú iléeṣẹ́ ológun. So nbi tọ́rọ̀ dé dúró nù òye yé mi páwọn professionals níbẹ̀nu iléeṣẹ́ ológun lẹ̀ yìí gbogbo àwọn security agents tí ń bẹ̀ ń bẹ̀ àwọn professional àwọn expert náà gbọ́dọ̀ rán lọ. Àwọn eléyìí wọn mọ̀gbọ́n tá a gbé gbà níbi tá a gbé kà bọ́rọ̀ bá kòkè tọkọ ilẹ̀ ó tún níbi tá a tún gbé sí agbede méjì ńkọ́ orí pẹpẹ ńkọ́ orí àjà ńkọ́. Oriire abduction, troops closing on kidnappers hideout. Okay, 168 high-profile terrorist commanders neutralized. Abdulsalami urges Nigeria to unite against terror, support security agencies to defeat evil.
Now, fresh details have emerged on intensive efforts by the authorities to rescue the 39 abducted school children and 7 teachers from Oriire, Yawota, and Alausa communities. Boya Alausa sì ni. Alausa in Oriire local government area of Oyo State. News reliably gathered that troops and other security operatives have closed in on the surroundings of the hideouts of the kidnappers in the National Park Forest in the vigorous move to secure the victims and avert possible escape of the kidnappers. Bọ́ọ̀bá lọ lágbára, ìwọ kọ́ ló ní gbogbo ọgbọ́n lọ́dọ̀. Àwọn ọmọ yìí ti pẹ́ jù lọ́dọ̀ wọn. Orí kunkun máa ń kó bá nini. Irú àwọn ajínigbé yìí, kí ló burú ń bẹ pé àwọn ọmọ kéékèèké yìí o, ẹ̀já tari wọ́n lé. Ṣùgbọ́n ẹni èṣù sí ò ní tètè mọ̀. Bó ti láya 16 tẹ́lẹ̀, yóò sì tún fẹ́ gba tó ìyàwó kan. Torí pé èṣù ń ṣe. Kì í tètè yí oníbúrẹ́dì. Àfìgbà tó bá di 3 ò níní. Kò yé wọn bọ̀rọ̀. So, in the vigorous move to secure the victims and avert possible escape of the kidnappers, the school children and their teachers were on June 15 kidnapped when the kidnappers invaded Baptist Nursery and Primary School in Yawota, as well as 2 other schools in Oriire. As the operative intensified the rescue efforts in the weekend, a former head of state, General Abdulsalami Abubakar, called on Nigeria to fully rally around the security agencies in the battle against terrorism and other violent crimes across the country. Because majority wa ńlá ṣagbódegbà fáwọn ajínigbé o. Majority wa ní lọ bá wọn ro oúnjẹ. Mo bá fídíò kan pàdé. Àwọn èèyàn wa náà ni wọ́n lọ ro oúnjẹ fáwọn ajínigbé. Can you imagine that? So, now call on Nigeria to fully rally around the security agencies in the battle against terrorism and other violent crimes across the country. The sources said troops and other security personnel involved in the rescue operation have effectively surrounded the hideout of the kidnappers within the National Park Forest area, where they have held pupils and teachers hostage for weeks. Ìròyìn ayọ̀ nu. Láyọ̀ làwọn ọmọ yẹn máa dé. It was further learned that the terrorists have been effectively contained within the forest, with security operatives blocking possible escape routes and restricting their movement with the hostages. That is, wọn ò ní láǹfààní láti kó àwọn ọmọ yẹn kúrò níbi tí wọ́n wà lọ síbòmíì, kò sáàyè, kò sórí ọ̀fẹ́. Ìbéèrè tí mo ti ń béèrè láti ẹjọ́ iná nù tí n ò rí dáhùn, mo èsè wá ń rí dáhùn sí. Torí lára ìbéèrè mi ni pé àwọn mélòó wọn lọ, I mean, ṣé wọ́n ń lọ wọ́n ń padà ni àbí wọ́n dúró síbẹ̀? Àbájáde ilé tí wá jẹ́ ó yé wa wípé wọn ò kú òǹbẹ̀, wọ́n dúró síbẹ̀, wọ́n dó tì wọ́n lọ́rùn. Kò ní sọ́nà àti jáde, kò sọ́nà àti jẹ, kò sọ́nà àti mú, tí wọ́n bá ní náà ni wọ́n máa jẹ lọ́wọ́. From every corner náà ni àwọn security agents ni wọ́n ti máa súnmọ́ wọn díẹ̀díẹ̀ pẹ̀lú ọ̀dà. Àti àwa táwọn jẹ́ jagunjagun, àwa táwọn jẹ́ sọ́jà, àti ṣerú ẹ̀rí àti wọn bá ṣe bá àti ẹ̀jẹ̀ jagunjagun àti wo fíìmù orí wa ti fẹ́ dán tán. American film lóríṣiríṣi. Àwa gan lè ṣe wò pẹ̀lú experience fíìmù tá a ti wò. The increasing surge by the security operatives to the hideout is said to have triggered severe pressure on the terrorists,
their resort to arm-twisting tactics, including the recent callous killing of one of the abducted teachers. According to the sources, the resort to the brutal kpaying is meant to blackmail the authorities and suspend the aggressive and collaborative operation by security agencies to secure the release of the victims. It will be recalled that the criminals initially listed 4 major demands, including the release of detained terrorist commanders, before the victims could regain their freedoms. The names of such commanders sought for their unconditional release include Mahmood Usman. Aṣáàmọ̀ wípé dandan ni kí wọ́n lórúkọ àwọn tí wọ́n ní kán ó rìlíìsì. Wọ́n fẹ́ kán rìlíìsì wọn lágodi, kí wọ́n rìlíìsì wọn ní kí lórúkọ ọgbà ẹ̀wọ̀n tó wà lọ́yọ̀ọ́ yìí. Màá rántí orúkọ ẹ̀ jàre, ó pa mi lórí ni. Abolongo, kí wọ́n rìlíìsì wọn lábolongo. Lóòótọ́ gẹ́gẹ́ bí abiyamọ, àwa náà wà nínú àwọn tó sọ pé kí ló ná wọn láti rìlíìsì àwọn tí wọ́n wà lákòlò àwọn tó wà lẹ́gbà ẹ̀wọ̀n, wọ́n rìlíìsì wọn torí àwọn ọmọ wa yìí. Yes, we can say that because ọjọ́ orí àwọn ọmọ yìí kéré ju nǹkan tí wọ́n experience lọ. We can say that torí pa lè fa àwọn ọmọ yìí ṣírò ọmọ tiwa náà, àfẹ́kọ̀ ọmọ tiwa náà wà nírú position bẹ́ẹ̀ ńlọ́jẹ́ ká pèpè bẹ́ẹ̀ fún ìjọba pé kíjọba ó rìlíìsì wọn. Ìjọba dẹ̀ ní òun ò ní tẹ̀sí ibi táwọn terrorist tẹ̀sí bí ìjọba gidi ṣe é ṣe nù. Ṣùgbọ́n bí ìjọba gidi ó bá ṣe bẹ́ẹ̀, ìgbésẹ̀ ni yóò fi àwa lọ́kàn balẹ̀. Ìṣe pé kankan dédé máa fi á lọ́kàn balẹ̀ láì nídìí kan, káwa náà dẹ̀ máa tẹ̀ síbẹ̀, káwa náà dẹ̀ máa jẹ́ síbẹ̀, ká dẹ̀ máa gbà síbẹ̀, ká dẹ̀ lọ fọkàn balẹ̀, ká dẹ̀ máa sùn, ká dẹ̀ máa hanrun. Kò possible bẹ́ẹ̀. Ọkàn wa gbọ́dọ̀ wà lára àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí abiyamọ ní tó ṣẹlẹ̀ nìyẹn. So, include Mahmood Usman, also known as Abubara or Abbas Mukhtar, and his deputy Abubakar Abba, alias Isa Adam or Mahmood al-Nigeri. Ìkọ̀ọ̀kan ni wọ́n jẹ́ bí orúkọ mẹ́ta, orúkọ méjì lọ́nà mẹ́ta. Èwo lẹ́ pè wọ́n bẹ̀, èwo lẹ́ sọ pé wọ́n bí wọn pẹ̀lú ẹ̀ gangan bẹ̀. Al-Nigeri, both identified as senior members of Jamaatu Azaru Muslimina Fibiladis Sudan Ansaru, a breakaway faction of Boko Haram. The suspects are currently in the custody of the Department of State Service, DSS, following their arrest by operatives of the agency in 2025. But as the security forces tighten the nose on the terrorists, they are said to have backed down on some of their earlier demands and are now largely seeking a ransom payment. Ó ti bọ̀. Ọ̀rọ̀ ti dàtẹ̀yìn kọ́gbọ́n agé tí ajá tá a gé létí tán tí ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú abẹ. Ìgbà yìí làárọ̀ tarúgbó ń sunkún ẹyín. Ìgbà yìí làárọ̀ ntọ́ yẹ ká ẹ ṣe níyì ńlẹ̀ wá ń ṣe é tẹ́ báyìí. Ẹ ti gbowó kékeré ńgbà náà, ẹ ti lọ mọ pin, ẹ ti pin láàrin ara yín, ẹ ti máa fi jẹ mùlátẹ́fẹ́ fi jẹ, ẹ ti yọ̀ǹda àwọn ọmọ wa, àwọn ò ti gba àwọn ọmọ wa sílé, àwọn ò ní lọ́kàn sọ́dọ̀ tí ń mọ́, á ti gbàgbé, á ti close chapter bá a ti fẹ́ tọ́jú àwọn ọmọ tí ẹ release ní ìbáwà lọ́kàn wa. Ṣùgbọ́n nìsín ẹ ti jẹ egun kẹ́yìn ẹran o. Bẹ́ẹ̀ ni ẹ ti gbẹ́bọ yín kọjá oríta o, ẹ ti gbé pèsè kọjá ṣọ́ọ̀ṣì, ẹ ti gbé sàrá yín kọjá mọ́sálásí. Ẹ̀ǹdí fíìmù yẹn ni mò ń dúró dè. À ń follow story scene by scene, action by action. Àti ìwà mọ bóòsì àti ìmọ̀ actor. So, a fẹ́ kó end by tragedy on our own part. Tó bá end on tragedy to their own part, we don't mind. A fẹ́ kó parí pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ayọ̀, ká fi tijó tayọ̀ tí ṣèdè tí ṣẹ̀kẹ̀rẹ̀ fi bá wọn ròde ìbànújẹ́, ká fi pàdé àwọn ọmọ wa láyọ̀ àtàláfíà ntí yóò múnú tí wá dùnnú. So báwọn bá lè bẹ́sẹ̀ ilé yìí lọ yóò dùn mọ́ wá nú, bí wọ́n bá lè rí wọn kó yóò dùn mọ́ wá nú.
ṣùgbọ́n bí ìjọba bá rí wọn kó tí wọn ò fẹ́ yín wọn tàgbá yóò tún bà wá nínú jẹ́. The news gathered that resources within the affected communities have been able to identify the leader of the kidnap gang. Gẹ́gẹ́ bí ìròyìn tí mò ń gbọ́ o bó bá jòdòdó pé ẹni tó jó lórí wọn ọmọ kọ̀mú ọmọ ìjọba ìbílẹ̀ Oríire ni o. Bó bá jẹ́ bẹ́ẹ̀, the news gathered that sources within the affected communities have been able to identify the leader of the kidnap gang as someone who was born in the community in Oriire local government area, who had lived peacefully among residents before becoming indoctrinated by the Ansaru terrorist group. My news was correct. Wàláì. Ìròyìn tí mo gbọ́ nù pé ẹni tó líìdì wọn tó jó lórí wọn ọmọ ìjọba ìbílẹ̀ Oríire náà ni. Ẹ mọ̀ pé a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí òṣó lè ti lé títẹ́ láǹfààní àti jani ó lè lé ní sílẹ̀kùn fún títà ẹni tí wọ́n bí sí Oríire local government. Òun náà lọ darapọ̀ máwọn ikọ̀ afẹ̀míṣòfò òun ló wá kẹ́tàjà wọn níjọba ìbílẹ̀ Oríire. Can you just imagine that? Okay. Incidentally, the affected communities area are at the verge of Nigeria's border corridor leading towards the Niger Republic and the Kanji axis, with established challenging terrain and lack of communication networks. More details also showed that intelligence reports previously uncovered plans by terrorists to attack schools in the area, necessitating some proactive moves, including the shutting of some schools by the authorities temporarily. Wọ́n tilẹ̀kùn àwọn iléèwé kan ẹ̀kọ́ bá lé. God bless you sir, God bless you ma. Lórí Facebook mi ní wáyìntì, lórí YouTube mi ní wáyìntì, lágbára Ọlọ́run. So wọ́n tilẹ̀kùn àwọn iléèwé nítorí ìjínigbé. Prevention is always better than cure. Kò dìgbà tán bá tún ẹ̀sẹ̀ kó wọn ká tó mọ̀ pé a dẹ̀ fúra o, ara dẹ̀ fún wa o, wọ́n dẹ̀ sọ fún wa o, ẹnìkan dẹ̀ wí bẹ́ẹ̀ o. Ńgbà tán bá ti káwọn ọmọ ọlọ́mọ lọ tó tọ́nà tó wá dọ̀nà méjì táàrí ìhà kan fòrí wọ́ mọ́. So the sources equally said the sustained military offensives against terror groups across the country have forced many insurgents to abandon their traditional strongholds and launch attacks on vulnerable civilian targets, including remote communities such as those in Oriire local government area. For months now, security agencies have been reported to have recorded significant successes against members of Ansaru, Boko Haram, and the Islamic State West African Province ISWAP, headed by intelligence provided by DSS. Ẹ bá iṣẹ́ yín láti pé àyìn kí ló dé tí security agents ó ṣiṣẹ́ wọn láṣẹ pé tí wọ́n iṣẹ́ wọn láṣẹ yanjú tá a wá nílé gbóṣùbà kárí láì fún wọn torí kù iṣẹ́ ní mórí iṣẹ́ yá ṣùgbọ́n lè ò tí ìyọrí kò iṣẹ́ tí dúpẹ́ lọ́wọ́ aláṣekù àṣetán ló lóríyìn oríyìn yín ọ̀pọ̀ kódà bíjọba ò bá fún yín ní ráǹkì á bá jọba jà ẹ bá ti gba àwọn ọmọ yẹn complete tẹ gba àwọn tíṣà wọn complete àrà tó bá wù yín kẹ́ ẹ fi àwọn tó jí wọn gbé dá tó bá wù yín ẹ lè fi wọ́n lẹ̀ pé kán máa sá lọ pé ẹ kàn fa àwọn ọmọ yẹn lẹ̀ o ẹ máa sá lọ o àti ní ta fẹ́ gbà o tó bá wù yín ẹ lè arrest wọn bó bá wù yín ẹ lè kán wọn lápá bó wù yín ẹ lè kán wọn lẹ́sẹ̀ bó wù yín ẹ lè yọ̀ǹda wọn kán máa lọ ẹ ṣáàjà ara wọn ọmọ yẹn. Competent sources told the press that not less than 168 high-profile terrorist commanders have been neutralized during recent operations, with scores of others arrested. Besides, many insurgents have reportedly fled into neighboring countries in search of refuge. Bàbá lílé wọn tán Nàìjíríà yóò dà bẹ́ẹ̀ fífún wọn ní ransom ló jẹ́ kí wọ́n tún máa pọ̀ sí. Àwa ti lọ gba tiwa ń bẹ̀ yẹn o ẹ̀yin náà jẹ́ lọ wá bí gba tọ̀dọ̀ tí náà ló ń jẹ́ kí wọ́n máa pọ̀. A senior security officer who pleaded to remain anonymous was confident that the war against terrorism will ultimately be won. He said, and I quote,
The war against terrorism will be won. We will not relenting in the ongoing offensive until these criminals are either eliminated or forced out of the country. President Bola Ahmed Tinubu recently issued a strong warning to them. The signs of victory are already becoming evident. Ọ̀rọ̀ tí ọ́fíìsà yẹn sọ nìyẹn. In the meantime, former head of state General Abubakar Abdulsalami in a statement issued to mark his 84th birthday. Abdulsalami Abubakar náà ti pé 84. Time flies. Gbogbo wa náà la dàgbà o. Kọ́lọ̀ ń jẹ́ gbogbo ẹni tó ti dàgbà ó dògbò. I congratulate Abdulsalami Abubakar on one side. Gbóró orí ọ̀fẹ́ àtàánú gbà. Inú bí wa sí lórí oríṣiríṣi ọ̀rọ̀ pàápàá jùlọ ọ̀rọ̀ Masudi Kásìmọ̀ wù Ọláwálé Abíọ́lá, but ohun gbogbo ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Now, Abdulsalami described the recent death of retired General Abubakar Rabi and other victims of insecurity as a sobering reminder of the challenges confronting the country. General Abdulsalami, who reflected on his sojourn in the military, which included service during the Nigeria Civil War and peacekeeping missions abroad, acknowledged that many countries are grappling with economic and security challenges, but urged Nigerians to rally together to preserve peace and national unity. He commended the Nigeria Armed Forces and security agencies for their resilience in combating terrorism, emphasizing, however, that the battle must not be left to security personnel alone. Ìmí àtẹ̀yìn nípa pàtàkì láti kó bàbá fẹ́ rẹ́yìn ìjínigbé tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká má fi dá wọn sọ́jà nìkan, ká má fi dá wọn DSS nìkan, ká má fi dá wọn ọlọ́pàá nìkan. Play your role. Let me play my roles. So ìgbà yẹn la tó máa ṣẹ́gun ẹ̀ tán pátápátá. General Abdulsalami, okay. He cautioned against politicization of security matters, a tendency he noted has worsened the security situation and brought us to where we are today. He said, and I quote, "Let us join forces with government and security agencies at all levels to defeat these evils once, who do not recognize ethnicity, religion, political party, communal life, and other forms of identity. Propaganda for political and other selfish gains is also giving oxygen to to terrorist groups. The use of fake news on social media to propagate false narratives has served to encourage terrorists and other criminal groups. The success of one terrorist group encourages another." Yes, náà ni mo sọ lẹ́ẹ̀kan. A ti rí tiwa gbà, ẹ̀yin náà lọ gba tọ̀dọ̀ yín. Ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá fáwọn kan 500 million, 400 million, 200 million, tàbí táwọn èèyàn kan tí wọ́n jí gbé tán sáré kówó jáde tán kó 150 million, 200 million kalẹ̀ ń pé kíní lówó lórí o, ẹ jẹ́ káwa náà lọ sáìdì ibẹ̀. So, part of his statement read, okay, the success of one terrorist group encourages another, and unless we have a rethink, we will continue to promote this crisis. Part of his statement read, and I quote, "Hi, General Abdulsalami Alhaji Abubakar, GCFR, on this occasion of my 84th birthday, wish to appreciate all Nigerians for their love and support all through these years. On this special day, I have had to pause and reflect over the state of things in our dear country. As an officer of the Nigeria Army, the recent tragic death of General Rabi, along with the so many others, marks a defining moment for us as a country. This is very significant to me. Having served in the armed forces of Nigeria, fought in Nigeria's civil war, and led Nigerian troops in peacekeeping operations in other countries, I acknowledge that many nations of the world are passing through a series of economic and security challenges, and Nigeria is no exception. What is needed now is to support efforts
to maintain order in the country. It is clear that the success of attaining this objective must be inclusive. The armed forces and all other security agencies have been very strong in the fight against terrorism. But this is not their fight alone. Every citizen has a stake, and it is my plea that Nigerians unite to fight against terror. Over the years, politicization of security matters has worsened the situation, and this has brought us to where we are today. Let us join forces with government and security agencies at all levels to defeat these evil ones who do not recognize ethnicity, religion, political party, communal life, or other forms of identity. Propaganda for political and other selfish gain is also giving oxygen to terrorist group. The use of fake news on social media to propagate false narratives has served to encourage terrorists and other criminal groups. The success of one terrorist group encourages another, and unless we have a routine, we will continue to promote this crisis. I urge the armed forces and security agencies to continue their efforts, resolve, and firmness in this fight, and not to be discouraged. I urge government should in every manner continue to take decisive actions and resolve to bring tragedy to an end. Nigeria is the only country we have. I join the army to defend it with my life. I am a firm believer in a united and peaceful Nigeria. Firm believer in a united and peaceful Nigeria. United Nigeria, can never bring peace. So divided Nigeria will be peaceful to every one of us. Our general. At my age, it was and is still my dream that we hand over to our children a united and prosperous nation, so that your children will continue leading us, Abi. Your children will continue frustrating us, Abi. Your children will continue terrorizing us, Abi. I appeal to all our citizens to remain calm and law-abiding. The task ahead requires our collective vigilance. I pray for comfort to the families of our fallen heroes. Once again, my family and I remain deeply grateful for your support. May Allah help us rebuild our dear country. God bless Nigeria. All right. May Allah bless us. May God bless us. May Olodumare bless us. Not to rebuild this country, but to divide this country once and for all, so that we will all have rest of mind. Hausa Fulani will have rest of mind. Yoruba will have rest of mind. South will have rest of mind. Southeast will have rest of mind. Everybody will be at rest. To the best of my own knowledge and understanding, we'll be following the situation of Nigeria as far back as when we were all born. Nigeria go better. Ìgò bẹ̀tà là ń sọ, ìgò bẹ̀tà ọdún kelu lógójì nígbà tí Saheed Òṣùpá kọrin yẹn nu o. Ìgò bẹ̀tà ọdún kelu lọ́gọ́ta. Ìgò bẹ̀tà sódọ́gọ́rùn-ún ọdún ni ìgò bẹ̀tà ọdún wo ló máa jẹ́ náà Nàìjíríà. Ìgò bẹ̀tà là ń sọ, ìgò bẹ̀tà ọdún kelu lọ́gọ́ta. Ìgò bẹ̀tà tàti wò òmìnira wa, ìgò bẹ̀tà sódọ́gọ́rùn-ún ọdún ni ìgò bẹ̀tà ọdún wo ló máa jẹ́ náà. So pé Nàìjíríà ó da, to the best of my understanding, kó da sápò ààrẹ. Ṣùgbọ́n ẹjá pín Nàìjíríà, ẹjá pín tápín once and for all. Let us divide this country. Mo fọlọ́ ọ̀run búra ìgbà tí ìsinmi lè dé fún tẹrútọmọ nìyẹn o. Bọ́dà kálukú máa wà minimized láti monitor. Yes. Àwọn east wọ́n lè monitor bọ́dà wọn. Àwa tá wà south west bọ́dà wa máa lòdì wọn láti monitor. Bó láti guide ẹ̀. Nbo Ondo state ti papọ̀ mọ́ Edo state àgé. Nbo Lagos state ti papọ̀ mọ́ Republic of Benin àgé. Nbo Ogun state ti papọ̀ mọ́ Republic of Benin àgé. Nbo Ọ̀yọ́ state ti papọ̀ mọ́ ìpínlẹ̀ Niger àgé. Nbo Èkìtì ti papọ̀ mọ́ ìpínlẹ̀ Kogi àgé. Nbo Ondo ti papọ̀ mọ́ ìpínlẹ̀ gbogbo ẹ̀ bá tá a bá ti gé bẹ́ẹ̀ á ní ìsinmi. Àwọn tó kù náà wọ́n ní ìsinmi. Now
ìjọba fi wá lọ́kàn balẹ̀ pé àwọn security agents wọ́n wà on top of the situation. Wọ́n ti gé àwọn ajínigbé yìí dé, wọ́n ti gé wọn mọ́. Ẹ gẹ́tì ẹ mọ̀ tí wọ́n pè bẹ́ẹ̀, as in ká ní a fẹ́ lọ pẹran nísìn, ṣé ẹ ti dẹ̀gbẹ́ ọdún rí, ẹ ti dẹ̀gbẹ́ rí, tá bá fẹ́ lọ dẹ̀gbẹ́ ẹ̀rùn, a wá mọ̀ pé inú igbó yìí o àwọn ẹran máa ń pọ̀ ńbẹ̀ o, àti dẹ wáyà àti mú àwọn kan, ṣùgbọ́n àwọn kan gbọ́n ju wáyà lọ, a dẹ tàkúté, àwọn kan gbọ́n ju tàkúté lọ, tàbí a lé wọn débẹ̀ tàbí a kẹ́fi wọn débẹ̀, àti wá sọ̀ráǹdì gbogbo igbó yẹn. Àwa move nígbésẹ̀ díẹ̀díẹ̀, à ń sún mọ́ra wa. Àwọn ẹran yẹn náà wọ́n ń gbáriwo wa lọ́tún, wọ́n ń gbọ́ lósì, àwọn náà wá ń bọ́ sáàrin. Tí àwọn iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ti dé nìyẹn, wọ́n ti gé wọn dé, wọ́n ti gé wọn sáàrin. Kò sọ́nà tí wọ́n fẹ́ gbà sá lọ, gẹ́gẹ́ bí tí wọ́n fi fọkàn wa balẹ̀. Àwọn ajínigbé yẹn ò lè escape. Ó túmọ̀ sí wípé a rí àwọn ọmọ wa gbà, it's just a matter of time. Time yẹn lè mi àtẹ̀yìn ọmọ, tàbí ká sọ pé àwọ̀ ọmọ bó ló ṣe jìnnà síbi tí wọ́n wà sí, sótó mẹ́ẹ̀lì kan, sójú mẹ́ẹ̀lì kan lọ, ṣé wọ́n ń gbóhùn wọn? Kí ló fi wọ́n lọ́kàn balẹ̀ pé wọ́n ti gé wọn dé lóòótọ́, pé kò sí escape route fún wọn? Iléeṣẹ́ ológun ni ó wà sọ fún wa, àgbàlagbà ò sáà gbọ́dọ̀ rékú kó tún dààmú rìn, kò gbọ́dọ̀ wá di lọ́la kan àbí lọ́túnla kan àbí lọ́sẹ̀ tí ń bọ̀ kan kí wọ́n wá sọ pé sorry, ibi táwọn rò pé àwọn ti gé wọn dé, àwọn ọmọ páwọn kọ́ wọn wà ń bẹ̀, àwọn àgbẹ̀ kan wọ́n ń dáko ń bẹ̀, tàbí àwọn ọdẹ kan wọ́n ń yìnbọn ń bẹ̀, tàbí àwọn ẹnìkan ni wọ́n ń ṣèédú ń bẹ̀, oríṣiríṣi nǹkan wọ́n lè sọ o. Eléyìí ni yóò dùn wá o, tí ó dẹ̀ mú wa react. So Àkàndá ọ̀rọ̀ Awikonko, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ẹ jẹ́ wò bóyá ń wórè èèyàn méjì, possibly tí n bá rí èèyàn méjì tí wọ́n fẹ́ pè, tí wọ́n ní gbólóhùn kan àbí méjì láti sọ lórí ìròyìn yìí, tàbí àwọn tí wọ́n tún fẹ́ enlight wa sí lórí ẹ̀, tàbí àwọn tán tún fẹ́ fún wa lé experience lórí ẹ̀, possibly. +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362. Nọ́mbà tẹ́lẹ̀ sáré pè sínú ń bá ti gba méjì tàbí mẹ́ta, tó bá tètè wọlé ni o, bí ó bá tètè wọlé wọ́n máa lọ lé wa pẹ̀lú ògo Ọlọ́run. So ọ̀rọ̀ rẹ̀ o gbogbo mùtúmù wa. Ṣé mo fo Kwara ni? Ok, ibi tí Kwara state tó ti tàn mọ́, tó ti close mọ́ Niger state, a block ẹ̀, bọ́dà wa ó máa make sense gan. So kìí ṣe pé ọmọ Yíbò nílé wálẹ̀ Yorùbá rọ́ o, wọ́n wá o. A lè jẹ́ kó jẹ́ visa free, a lè jẹ́ kó jẹ́ pé wọ́n gba visa ni o. Bó bá jẹ́ mi mo jẹ́ president lásìkò gbà náà, wọ́n gba visa gan tó wọlé ẹni o. Àwọn Haúsá náà wọ́n gba visa gan tó wọlé ẹni o. Wọ́n sì fún wọn lófin mọ́ bá ti ń wọlé, mọ́ bá sì ti ń wọlé láàmú ọmọ iye wọn. Nigeria is not just organized, we are not organized at all. Nigeria fail wa gan. Nigeria fail wa, àwọn leaders wa fail wa gan. Wọ́n fail wa látòrí national ID card láti 2014 àti ní plastic national ID card ti today. Cellophane one là ń gbé káàkiri, eléyìí tán laminate yẹn là ń gbé káàkiri láti 2014. 12 years ago, Nigeria ò lè dá organize national ID card. Ó wà insulting. Oríṣiríṣi àwọn èèyàn wọlé sí Nigeria on a daily basis. Àmọye wọn, no data. Anybody ló lè ra SIM card wa. Anybody ló lè register SIM card wa. So far tó bá ti lórúkọ, àwọn African countries kan wà tó jẹ́ pé kò ṣeé ṣe bẹ́ẹ̀. Mi rò pé èèyàn lè wọ Ghana lónìí ká wọ́n mọ̀ pé èèyàn wọ Ghana. Ṣùgbọ́n lè tèmi mọ̀ ni pé bó bá wọ Cairo lónìí, wọ́n mọ̀ pé ó dé Cairo lónìí gangan náà ni o. Hello? Wọ́n mọ̀ pé ó dé Cairo lónìí gangan náà ni o. Hello ma o.
Hello, Awikonko kálẹ́ o. Yes ma, ẹ kálẹ́ ma. Ẹ kú iṣẹ́ ìlú. Yes ma. A máa júṣe fún wa o. Àmín o. Ẹ pẹ̀lẹ́ bàbá mi, ẹ kú iṣẹ́, ẹ kú ètò náà. Yes ma. Nàìjíríà ti fèèlì tipẹ́tipẹ́ kì í ṣọ̀rọ̀ ìsìn. Àwọn ó kàn túbọ̀ wá ń bàjẹ́, ó wá ń burú sí i ni. Ó wá túbọ̀ wá ń dojú délẹ̀. Ẹ wò kí là ń wí, kí là ń sọ. Kí là ń wí, kí là ń sọ nílùú tó ní sójà, tó ní ọlọ́pàá, tó ní air force, tí wọ́n ní gbogbo kínní, tí àwọn abduct àwọn ọmọ láti how many days sínsìn. More than 1 month. Tí wọn ò rí nǹkan kan ṣe sí, tí wọ́n dẹ̀ sì tún ṣe wárè tó dùn mí jù ni pé ọ̀tẹ̀ táwa Yorùbá wa tún bára wa ṣe yìí o. Ọ̀tẹ̀ tí Yorùbá tí ṣèyí wá tún bá ìṣẹ̀dá ìṣe láì kì í ṣe àwa. Torí mi ò mọ wáyé wọ́n ní kí ọkùnrin rí ejò kí obìnrin pa. Ṣé bí kéjò má ti lọ ni kóòtù òjíire ń sọ. Kí ló wá dé, kí ló ń ṣẹlẹ̀, irú àbámọ̀ wo ni eléyìí tó ń ṣẹlẹ̀ sí wa yìí. Àwa diaspora àti sunkúnsunkún àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àti ṣe gbogbo ẹ̀ kò ní ìtumọ̀ torí wọ́n ti bá èṣù múlẹ̀. Èṣù tiwa kọ́ o, kì í ṣe èṣù tiwa. Kì í ṣe láàlú wa o, kì í ṣe láàlú ògo, láàlú ògiri ògo. Kì í ṣe ògiri ògo tiwa o. Àwọn sàtánì tiwọn ni wọ́n ti bá múlẹ̀. Wípé òun ló máa àfi káwọn rẹ́yìn ara wọn láì kì í ṣe tiwa. Because gbogbo ẹ̀ ń sọ̀rọ̀ pé ìlú ò ṣe kinní kan, wọn ò ní díìsì, wọn ò ní dàtì. Ṣé ní àwọn diaspora tẹ́ ń gbọ́ kẹ́ ẹ má tiẹ̀ lọ, ṣé ẹ rí ibi tí wọ́n ti ń mú báńdíìtì tí wọ́n tún ń lọ rehabilitate tí wọ́n ń dá padà sínú ìlú? N ò rírú ẹ̀ rí o mọ́ mi. Ṣé ẹ rí ni? N ò rírú ẹ̀ rí mà o. Ẹ mọyì ọdún tí ìlú tí mo wà yìí tí wọ́n fi lébi ńlá ní àfìgbà tí wọ́n mú pa. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ mọye táìmù tó ti commit atrocity kí ìbámọ̀ tó wá mú pa. Kí là ń wí ti wá àwa ẹ wo general ejò ṣanpa nínú gbóngbà tó ń mu. A ti níṣòro bàbá mi individually ni kí oníkálukú máa du orí ẹ̀ báyìí jà forí ẹni. Kì í ṣe jà fojo mọ́ o. Tó bá jà fojo kò ṣúra ẹ ṣòro fún ọsàn ẹni tó lágbára tó lóun fẹ́ ẹ wo nǹkan tán ẹ wo bọ́n ṣe yí ìrìn àjò májàsọ láǹsì. Bẹ́ẹ̀ni. Ó di nǹkan méjì gbáǹkọ̀gbì tó ṣe lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn people tá à ń sọ àwọn ọmọ ọlọ́mọ àti àwọn tíṣà ẹ̀ ó di nǹkan méjì tó làmìlaka tó ti rescue àwọn méjì ṣùgbọ́n ṣé wọ́n jẹ́ kán announce ẹ̀ ṣé bí wọ́n inú mi dùn fún TVC bí wọ́n ṣe bójú Mákindé jẹ́ o. Wọ́n ṣan mọ́lẹ̀ wọ́n kàn fọ́gi mórí wèrè kó lọ wábi wọ̀ torí pé ó gba ìbọ̀dè òun ló kó àwọn ọmọ yẹn òun ló kó wọn òun ló kó gbogbo wọn ló kó wọn pamọ́ wọ́n wà nínú igbó kan wọ́n ráǹdì wọn irọ́ ni wọ́n pa. Tẹ́yìn bá ní last time tí woman àti principal yẹn sọ̀rọ̀ tẹ́ bá wo containant ẹ̀ tẹ́ bá wo dressing ẹ̀ ṣé kò wẹ̀ ṣé kò fọ ẹyin. Bẹ́ẹ̀ni. Dání kò ní fọ ẹnu láàrin ọ̀sẹ̀ kan tí gbogbo ẹnu ẹ̀ ò ti lip àti bẹ́ẹ̀ dànù. Bẹ́ẹ̀ni ma. So tẹ́ bá ṣì ń tanra we in diaspora we knew quite fine pé wọ́n sínú igbó kankan ò Mákindé tọ́jú wọn pamọ́ síbì kan ni. Ṣé bẹ́ẹ̀ rí ibi tí Ìgbòho tán ní wọ́n rìn bíi 30 kìlómítà kan tó wọnú igbó yẹn àwọn ibi tí ọ̀dọ̀ àwọn pípù báwọn yẹn ni máa yìí máa lọ tọ́jú wọn sí. Mò ń sọ wà tó bá fẹ́ kú kó parẹ́ kó fi àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. All right ma, God bless you ma. Nàìjíríà ò lè dá kò lè bá kò ń ṣèpè àti gbàdúrà títí ká dẹ̀ máa gbé wọn ṣépè. Àdúrà ò gbà jàre. Olódò dẹ̀kan jẹ́ kó ṣe lẹ́ẹ̀kejì otherwise Yorùbá wọ́n á sun ẹ̀jẹ̀ wọn ní rí i. Mo fọlọ́run búra Ọlọ́run. Wọ́n á sun ẹ̀jẹ̀ wọn ní rí i sun ẹjọ́ ṣé òbí náà fẹ́ lọ bá dágbà wọn àbí àwọn ará bí. Àbá ti kú. Ṣé ibẹ̀ ṣé náà tì ní ọmọ Yorùbá wá sá lọ àbí bẹ́ẹ̀ náà. Mo máa ń bẹ̀ o mo máa ń kúnlẹ̀ láràárọ̀ tí n bá ti ń bẹ Ẹlẹ́dàá gbàdúrà fún ìṣẹ̀dá mi àti ìdílé mi mo máa ń gbàdúrà fún orí Yorùbá kó má gbàbọ̀dẹ̀ tí olódé bá fi lè míìsì second time yìí
a máa fi Yorùbá pìtàn ni o àfi tá a bá kàn dé sọ èdè lókù ẹ gbà bí mo ṣe sọ yìí. God bless you ma. Á dà fún ẹ wàá máa ṣe fún ojú òní tí ẹ o. Àmín ma. Jọ máa wo tó ìwọ náà bá rìn máa wẹ̀yìn à ní wẹ̀ẹ̀tì o. Àmín ma. God bless you ma. Ó jẹ́ kí ti wá di. Àmín ma. Ojú ẹ ò ní fọ́ o. Àmín ma. Mo ṣe bàbá mi ní wáyé tí ma. God bless you ma. Yes ma. Yes ma. Wow, ó sọ̀rọ̀ bí ìsọkúsọ. Bàbá sọ nísìn wọ́n pa nǹkan pè ní but reality kò ní sọ pé ká má sọ òun o ẹ̀wọ̀n bínú o bàbá yìí ṣe mistake. Bọ́lá Tinubu ó wá wọlé lẹ́ẹ̀kejì. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, èmi náà kú Nàìjíríà wọ́n máa tako Yorùbá bíi jojúmọ́ ni o máa ṣépè fáwọn èèyàn bíi jojúmọ́ ni o wàláì kódà kó jẹ́ Kútọ́nù bẹ̀ lásán ni wọ́n dúró sí wọ́n kọ́kọ́ kú Nàìjíríà náà fòdìdí ọdún mẹ́rin tẹ́ ẹ bá dìbò tẹ́ ẹ bá fọ̀tẹ̀ dìbò fún tẹ́ ẹ fọ̀tẹ̀ gbé síbẹ̀ tí ó lò lórí àlééfà wọ́n kọ́kọ́ kú Nàìjíríà náà wọ́n máa fojoojúmọ́ sọ̀kò kò jù bẹ́ẹ̀ lọ o mi sọ pé kí kálukú ó dìbò fẹ́ni tó bá wù ó mi sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n tí Yorùbá bá fọ̀tẹ̀ ṣe jálẹ̀ ojú ọjà akandọ́ ọ̀rọ̀ Awikonko àjàwó àrọ̀ Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe èyí náà tó wọ́n máa lọ o èyí náà tó wọ́n máa lọ èyí náà tó wọ́n máa lọ o èyí náà tó wọ́n máa lọ àìbó ní sùúwà dédé eégún èyí náà tó wọ́n máa lọ àìbó ní sùúwà dédé eégún èyí náà tó wọ́n máa ó tó bàbá gbó tó nílùú àṣìṣinmi àìtó nílùú ọjọ́ gọ̀ǹgọ̀ ọjọ́ òtòjọ́ tí mo dé gbọ̀ngàn sùn lé ọ̀rẹ́ bí n pé ariwo gbalẹ̀ òkìkí gbàtà òkìkí ọmọ jára àdúgbò sùn ọ̀rọ̀ tó dìjà létí àkínlàlù àti báwọn. Hello. Gbèrè ọ̀dẹ bẹ́ẹ̀ gbèrè ọ̀dẹ ẹlẹ́gbẹ́ ọ̀dẹ òrìndẹ́lùkú bá dá lọ́mọ rẹ̀ gbé. Awikonko. Hello Mr. Ṣẹ́gun Bàtólà. Orí ètò ni mo wà mo sì ń gbọ́ yín ní gbèjègbèjọ àbí lẹ́yìn ètò lẹ́tí fẹ́ bá mi sọ̀rọ̀. Èmi gan wò ẹ báyìí kòkò mò ń wá Awikonko bó ṣe ń dàgbà sí ló ń kéré lójú ó ń dàgbà sí kún ojú ẹ̀ ń kéré bí you look like 16 ọlọ́mọ aṣáánú bá Ajídèwé pọ̀. wọ́n sọ bẹ́ẹ̀ àwọn èèyàn sọ bẹ́ẹ̀. Wàláhì wá àti last born mi dì sé mo jú lẹ́jọ́ nígbà tó dàbí ọmọ 25. wà ò tí ì bá ṣe irun gbọ̀n mi tó funfun. Kò funfun o ló dá sí o. n bá sì mọ claim Ọlọ́run bó ṣe rí ni natural ni. Oògùn ìbọn ló jẹ́ kí irun gbọ̀n funfun. irọ́ ni tí n bá lóògùn paracetamol ni tàbí fẹ́ńsìkì èmi. Oògùn ìbọn ló jẹ́ kí irun gbọ̀n funfun. kò sí túpẹ̀. Awikonko. Wọ́n ní níbi tí mo ti wá Ìjẹ̀ṣà ní mèrèmé ìsọmọ àlè ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Ìjẹ̀ṣà à ń yan ìbẹ̀rù òbò kan dolẹ́gbẹ̀ẹ́ àkàtà òbò olóko forí sọlẹ̀. bẹ́ẹ̀ ni o ọ̀gángan ọ̀nà lálákè sọ o. bẹ́ẹ̀ ibi tá a bá dé ń sìn tí Tinubu wá wọlé lẹ́ẹ̀kejì in fact bí ìgbà tí àwa kọ́ la máa jẹ ìyà ló máa jẹ wá. yóò pé tí wọ́n bá la fẹ́ jẹ tán bá gbé fún wa pé ẹ jẹ ìyà. èèyàn lè sọ pé òun ò jẹ. ṣùgbọ́n tí ìyà fún rẹ̀. ó ti wà ready made o wọ́n ti po kalẹ̀ o. bábíkíù ìyà ó tó di bábíkíù ìyà tó ń sun lórí iná tó fi iyọ̀ sí tó ti fata sí. Ọlọ́run o. so nísìnyí gbogbo nǹkan ti dàrú bí ẹsẹ̀ télọ̀. bẹ́ẹ̀ni. ó dàbí ìgbà tán bá ní pé a sọ̀rọ̀ lábẹ́ aṣọ àwa gan lọ́dọ̀ wa ní ibi tèmi gan ti wá àwọn mistake kan ti ṣẹlẹ̀ lọ́dọ̀ wa bẹ́ẹ̀ yẹn kì í ṣe nǹkan tí mo lè máa sọ síta. ok baba. torí wọ́n ní èèyàn ò kì í ta ara ilé ẹ̀ lọ́pọ̀. a sọ̀rọ̀ lẹ́yìn tó ṣùgbọ́n lọ́wọ́ níbi tá a dé dúró ń sìn Awikonko tí bá tiẹ̀ máa béèrè lọ́wọ́ wò gangan pé kí ni ìgbésẹ̀ tí wọ́n rò pa lè gbé ń sìn tí nǹkan lè bẹ̀rẹ̀ sí dùn. ṣé ní Nàìjíríà. bẹ́ẹ̀ni. kò sí ìgbésẹ̀ kankan. ok wọn náà agirike gbogbo nǹkan ti dàrú. kò sí ìgbésẹ̀ kankan rárá kò síbi tẹ́ ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ sí tó. sórí àtúwá ṣe mistake sórí Ṣèyí Mákindé yẹn àwọn kan wà tí yẹ pé ojú Ṣèyí Mákindé lẹ̀ ń wò sọ̀rọ̀ inú ẹ̀
ó gba Ṣàngó, ó gba Aláàlú. ṣe yí lè. In fact. èèyàn líle ní. bó ṣe wà yẹn mo rí nírí pé kò kíà láti jẹ́ kẹ́mi èèyàn bọ́ pé kó lè fẹ́ nǹkan tó fẹ́. tí wọ́n fẹ́ jíyà bá jẹ kó tó gbọ́n ó yàtọ̀ sẹ́ni tó kàn bọ́ gbọ́n tán jókòó tán ti ń kọ láti ilẹ̀ kò ní mọ iye ọgbọ́n. bẹ́ẹ̀ni. so kọ́lọ́run ọba tó lọ dé ní kó jọ ọ́ a bá ń bẹ Ọlọ́run a kàn ń agẹ́ẹ̀tì ẹ̀ wrong láti máa sọ pé à ń gbàdúrà. Ọlọ́run because gbogbo ń tá a nílò pápátá lọ́lọ́run pèsè fún wa. bí ọwọ́ ọ̀tún bá wà tọwọ́ òsì wà ó ti wà ní àkọọ́lẹ̀ pé ẹgbẹ́ kìíní ìsọwọ́ ọ̀tún o ẹgbẹ́ lè sọwọ́ òsì. bẹ́ẹ̀ni. àwa gbé sọwọ́ ọ̀tún táwa bẹ̀rẹ̀ sí gbà àwọn ọlọ́jọ́ bá mi dá padà sọwọ́ òsì ẹ̀bí ta ni. kò yé mi. o fẹ́ wọlé o sọ kọ́kọ́rọ́ lẹ́nu o dójú ọ̀nà o rí kí o wá ń gbàdúrà pé wàá máa gbàdúrà máa wá gbàwẹ̀ lẹ́kùn yín máa ṣí. Sicilia ni. ta ni dìdìrìn. Sicilia ni. so níbi tọ́rọ̀ dé dúró sìn èmi o tó o bá dira ó yẹ kí n wà Naija ní bíi 2 weeks ago mo cancel ẹ̀. wow. torí mo ń láti jẹ̀gbé kí n jẹ kára àwọn ẹ̀ mọ́. kí n ṣe bíi Awikonko kí n dúró tán lórí ẹni tí ò bá dúró tán kò gbúdọ̀ máa ṣe bí eléyìí. ojú tèmi ń wò yìí sojú ẹ ojú yìí ò rọ̀ mọ́ ojú ti dojú Ṣàngó ó ti jọ ojú Aláàfin ṣé mo ojú ni Awikonko àtàláàfin ní. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ojú yẹn bẹ́ẹ̀ bá fẹ́ láti sìgá kò ní ìdìbò ń sáná sí mọ́ tó bá ti fi sìgá sí báyìí ó máa fi náà ràn án bàbá. God bless you sir. Ọlọ́run á ṣàánú Awikonko àásọ̀ lẹ́yìn ètò. kò sí wàhálà bàbá kò sí wàhálà. all right bàbá. hello. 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 ẹni tó ń pè lemọ́lemọ́ yìí tẹ́ bá fẹ́ pè padà lẹ́ẹ̀kan sí kí n lè píìkì ẹ̀ ibi tẹ́ ti orí fóònù lẹ ti máa gbọ́ mi o kò ń ṣe ibi tẹ́ ti ń wò mí yẹn o ibi tẹ́ ti ń wò mí yẹn máa delay yóò ń ti sọ̀rọ̀ tipẹ́ kẹ́ tó ẹ̀sẹ̀ gbọ́ mi orí fóònù lẹ ti lè listen sí mi ó ń sàn fọwọ́. hello sir. hello. yes sir. Awikonko ni mo fẹ́ bá sọ̀rọ̀. orí ètò ni mo wà yìí sá o. ṣé mo lè máa sọ̀rọ̀ fẹ́ẹ́ sọ̀rọ̀. orí ètò ni mo wà yìí sá o. orí ètò ni mo wà yìí o. ẹ ṣe Awikonko. yes sir. ọ̀rọ̀ tí ẹ sọ ọjọ́ gàtẹ́ kọjọ́ gàtẹ́ wọ́n fẹsẹ̀ sí méjì nílẹ̀ igun àtúrú wọlé ìyẹn àtúrú bọ́sà. bẹ́ẹ̀ni. ta ni ọmọ gbégbó àtúrú tó wọlé ìyẹn àtúrú gbó bọ́sà. nípa àjẹlé yìí mi ń gbádùn ètò yín dáadáa. God bless you sir. I'm calling from Nigeria. God bless you sir. tó ọ̀rọ̀ ìjà ń sọ yìí èmi bí ẹnìkan tí mò ń sọ̀rọ̀ mi ò lè sùn látọjọ́ náà láti ṣẹlẹ̀. mi ò lè sùn àtàwọn ìyàwó mi lórí àwọn ọmọ yẹn. ìbéèrè tẹ́ ń béèrè ẹ̀ lèmi náà ń béèrè pé kí làwọn ọmọ yìí jẹ kí ni wọ́n mu aṣọ orí ń wọ̀ náà ṣe ó pọ́sibù náà kó ti àárẹ̀ ìdí gbogbo kan ẹ̀yìn yẹn Mákindé ó pọ́sibù kó ti àárẹ̀ ìdí gbogbo ètò yẹn ó sì láwọn tí ó tún máa rántí ọlọ́mọ gbóúnjẹ fún wọn. wọ́n àlàní òkòkò ọ̀lẹ́rà bó bá yá bá dé àwọn ọmọ máa ṣe rí. bẹ́ẹ̀ ni sà. ó ń fi alọ́kànbalẹ̀ ń fọmọ Nàìjíríà lọ́kànbalẹ̀. òsì níbi kankan tó ń lọ oníbi kan tó ń lọ president kò ní ìkẹkẹ mi tó fẹ́ wọlé. tó bá wọlé ọwọ́ yàrá ẹ̀. ní ìgbọ́ta. tó bá wọlé ọwọ́ nù yàrá ẹ̀. inú wàhálà ni ọwọ́ ìbùsà ìdí wọlé yìí kò sì lè gbà sí ìjọba Tinubu jẹ́ rárá. a ṣèmí sì ń fi sínú àjọ àjọ ojúmọ́ láàfà lè ní pé Ọlọ́run bá a tún ọmọ ẹlẹ́ àti gbogbo àtàwọn gbogbo bíbí bá ti di àwọn èèyàn tó kọ́ síbẹ̀ Ọlọ́run fi ọlẹ̀. Ọlọ́run wa bá a mú gba àwọn tó wà ní ìdíkìní àtàwọn bàbá àtàlẹ́ wọn. Ọlọ́run kó bá a mú wọn ní. Àmín. God bless you sir. kọ́ bá wọn fi tó bá fún ọ tó ti dà wọn láàmú. Àmín. ẹ ṣé mo dúpẹ́ sá o. mú wọn ní kó mú wọn kó sì fi ayé Ọlọ́run fi Nàìjíríà lọ́kàn balẹ̀. Àmín o. ẹ ṣé ó gbọ́ sá. ó dàárọ̀ sá. Yes sir.
ẹni tí ìbá sábíamọ ni ó sùn tí ọ̀nà kọ̀kọ̀ ní pé wọ́n jí ọmọ ní tó bí èmi nújù ń bẹ̀ ní èjì àwọn ọmọ yẹn ọdún 2, ọdún 4, ọdún 5, ọdún 6, ọdún 8, ọdún 10, ọdún 12 wọ́n ní tó dàgbà nínú wọn lọ́dún 15 lọ́mọ 15 years mọ̀ ọlọ́ nínú àánú ẹ̀yọ́ sànù wà ní Nàìjíríà. The solution láti sọ o ẹ má fọkàn sí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ má mọ̀ lísìn sí Abdulsalami Abubakar o, ọjọ́ ogbó ní yọ lẹ́nu o, gbogbo ohun tó ń sọ ọmọ ọdún 84 ó ti darúgbó padà, ó ti dọmọdé padà, sọ̀rọ̀ ọmọdé ní sọ ọ̀rọ̀ gidi wà ń bẹ̀ ń pé káràn ìjọba lọ́wọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ilé tí ò gidi ń bẹ̀ tó jẹ́ arán ò ní pé òun lálàá pé kán build Nàìjíríà kán lè gbé fáwọn ọmọ àwọn, kán gbé ìdí nọ́ọ̀tì kán gbé fáwọn ọmọ wọn nọ́ọ̀tì, ẹ jẹ́ káwa náà build South West ká gbé láwọn ọmọ wa lọ́wọ́. Kò pọn dandan wípé ibi táwọn òyìnbó gbé wa sí ńlá gbọ́dọ̀ gbélé ayé wa kà, àti débi tá a ti gbọ́dọ̀ láròjinlẹ̀ lárò padà pé ṣébi tán fẹsẹ̀ wálé náà láwà àbí ká yan ipa míì. To the best of my understanding mo nígbàgbọ́ pé ìran káàárọ̀ oòjíire a lè yan ipa míì, àti ní ipa tá ń tọ̀ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká dúró lórí ipa míì. Now nínú ọ̀rọ̀ tí Olúwo sọ tá a kà sí ọ̀rọ̀ pé gbogbo ẹ̀ náà ni ọ̀dà, ó make point kan, valid point ni o, wípé òun sọ fáwọn àfáà tí wọ́n bá rò pé àwọn dángájíá, ẹ̀yin pásítọ̀ tẹ́ rò pé dángájíá, ẹ̀yin aláwo oníṣègùn tẹ́ rò pé dángájíá, ẹ̀bọ́ ta ẹ̀ ń sọ láwòrò ìṣẹ́lẹ̀. Ìgbà náà lẹ́tọ̀ọ́ mọ̀ wípé Christianity, Islamic religion a fi ń kóra wa lómi ọbẹ̀ ni, a fi ń fi búrẹ́dì kóra wa lómi ọbẹ̀ ni, ntí kálukú ọ̀jẹ̀ kálukú ń wá kiri. No prayer can move anything from anywhere. Kò sí prayer tó lè fún ọ lọ́kọ, kò sí prayer tó lè fún ọ níyàwó, kò sí prayer tó lè fún ọ níṣẹ́, kò sí prayer tó lè mú ọ lọ ìlú òyìnbó bọ́ọ̀ bá ní tí àwọn òyìnbó ń fẹ́, bọ́ọ̀ bá ní criteria wọn ò ní fún ọ. Wọ́n ti print letter tí wọ́n fún ọ kalẹ̀ ó dà ní pé blue ni, sorry we can't give you visa, this letter will explain why. Ìwọ lọ́lọ́ máa bá pọ̀ lójú ọ̀nà bóyá lílo sì ti lọ́ọ́ kà á, wọ́n sọ fún ọ pé àwọn ò fún físà nù bí èèyàn pray jù bẹ́ẹ̀ lọ. So olówó lọ́wọ́ tó if you have your money you can go to any country. Kò bá níṣẹ́ tọ́wọ́ tí 50 million more than 50 million naira Amẹ́ríkà ó fún físà. Wọ́n mọ̀ pé wà á tó bá ti dá Amẹ́ríkà ó gbòtẹ́ẹ̀lì ó san táàsì ó wọ káàbù. Wọ́n sì mọ̀ pé wọ́n tó níṣẹ́ tó olówó tó wọ̀ tí 50 million nínú àkáǹtì tówó dẹ̀ ń wọlé síbẹ̀ tí ń jáde. Wọ́n mọ̀ pé ò ní fẹ́ fi iṣẹ́ rẹ̀ lẹ̀ Nàìjíríà, iṣẹ́ tí ń fún ọ lówó tó fi ní 50 million lákáǹtì ò lè fi lẹ̀ Nàìjíríà kó sọ pé wàá jókòó sọ́dọ̀ àwọn ọ̀fẹ́ wọlé ọ̀fẹ́ jáde ni. Ṣùgbọ́n wọ́n tó ti ropin tó jẹ́ pé àwọn àbúrò ẹ̀ ló ẹ̀sẹ̀ fẹ́ dáwó tíkẹ́ẹ̀tì fún ọ tàbí ní ẹ̀sẹ̀ dáwó físà fún ọ. Amẹ́ríkà mọ̀ pé òun tẹ ilé ẹjọ́ ni wọn ò lè fún físà láéláé. Jẹ́ pé distance kan ni wọ́n kọ́kọ́ fi fún físà náà kàn tí fún físà. Ṣé lọ ń bẹ̀yàn kan bọ́ gbówó nú àkáǹtì ẹ kó sẹ́ǹdì ẹ̀sìn padà láàrin ọ̀sẹ̀ kan àbí láàrin oṣù kan, Amẹ́ríkà wà mọ̀ ni àbáwọn tó fẹ́ fún físà ẹ́mbásí ọ̀mọ̀ wọ́n bá wo statement ẹ̀ wọn mọ bówó ṣe wà ń bẹ̀ bówó ṣe jáde. Ṣùgbọ́n ó jẹ́ businessman, Dangote ó sì sọ pé wọ́n lọ Amẹ́ríkà tán sọ pé kò ní lọ. Sọ̀n wáìnì mi ni House of Rep member sọ pé òun fẹ́ lọ sí US wà ní fún físà, sọ̀n wáìnì mi ni. If you have your money you go to anywhere, no prayer can take you to any country. Tí prayer bá take you to any country á jẹ́ pé o ti lówó lọ́wọ́ ni. Kò sí prayer tí ó fún ọ láya rere tàbí tí ó fún ọ lọ́kọ rere. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà fẹ́ra wọn ṣọ́ọ̀ṣì wọn ò sàlùbáríkà kọ́bọ̀ fúnra wọn. Àìmọye èèyàn ló jẹ́ pé pátì wọn ti pàdé, àìmọye ọkọ àtìyàwó wọn pàdé nínú bọ́ọ̀sì, àìmọye ọkọ àtìyàwó wọn pàdé lórí ọ̀kadà, wọn ò níjà látàárọ̀ dalẹ́ rí. Pátì wọn ti pàdé kìí ṣe ṣọ́ọ̀ṣì kìí ṣe mọ́sálásí, àìmọye ló pàdé ní àsàlátù wọ́n jàjòrò lọ. Ẹ má bínú jàre. Àwọn tí mò ń sọ̀rọ̀ sí ni wọ́n rán sí mi pé kí n máa wúkọ́ ń lè bá tètè máa lọ. Oníyàn sí ọlọ́fẹ́ sí ẹ̀yin tẹ́ bá ń fẹ́ jẹ́ sí ẹ̀kọ́ ìbínú o. Èmi ò sọ̀rọ̀ kéèyàn ó lè láìkì mi rárá o mi ò sọ tinú mi ń sọ bó ṣe rí lọ́dọ̀ mi ni. So the earlier the better. Tá bá padà sí ìpìlẹ̀ unfortunately ó ti pẹ́ wá jù a lè padà sí ìpìlẹ̀ mọ́. Àwọn ọmọ tẹ́ bí
àṣà wo lẹ kọ́ wọn, àwọn ọmọ tèmi bí àṣà wo wọ́n mọ̀. So tá bá kàn ń fake ara wa ní ìsepá fẹ́ padà sí ìpìlẹ̀ kò make sense mọ́, kò work mọ́. Ilẹ̀ Yorùbá lè work tán bá divide Nàìjíríà. One, kan kọ́kọ́ dá wa padà sí regional federalism àbí nǹkan. Láti bẹ̀ ká kọ́kọ́ manage ara wa for some times. Tán bá ti dá wa padà bẹ́ẹ̀ kó nílé oore lékílẹ̀ ọ̀fẹ́ kí wọ́n mọ Yíbò káwọn náà lọ túnlẹ̀ wọn ṣe. Haúsá Fúlàní wọ́n lọ bí òde lo wọn àníìdí shoemaker mọ́. Njò láti wọ bàtà tó ti já gan tá a gbé fún shoemaker. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n gùdù ní shoemaking. Quote me anywhere, majority ọmọ Yorùbá wọ́n bá ṣe bàtà fún ọ ó rò pé Italy náà ti kó wá. So àníìdí shoemaker àti Haúsá mọ́. Kọ́bla gíní jẹ́ bẹ́ẹ̀ àníìdí kọ́bla mọ́, àwọn shoemaker gidi obìnrin lásán wọ́n ń ṣe bàtà débi pé ọmọ tán bá kó nu pálí fún ọ ò ní jiyàn pé kì í ṣe Italy ló ti wá. So kò iṣẹ́ tí Ìgbò ń ṣe nílẹ̀ wa tá a lè ṣe, kò sí iṣẹ́ tí Fúlàní ṣe nílẹ̀ wa tá a lè ṣe. And again iṣẹ́ tí Ìgbò bá ń ṣe tá a lè ṣe á patronize wọn bí tán wà. Ọjà tán bá ní tán kó wọlé àwa náà patronize wọn bí tán wà. Yóò jẹ́ nǹkan àmúsọ̀rọ̀ wọn. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa o. Àwọn ọmọ èyí Ọlọ́run ṣe wọ́n ní rírí o. Ìjọba tí ń fi wá lọ́kàn balẹ̀ k'Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ẹ̀sìn ni wọ́n padà ṣe, ìyà ni wọ́n padà jẹ wọ́n lágbára Ọlọ́run. Bọ́ bá jẹ́ bàbá tún dúró tààrà àwọn ọmọ yìí, bàbá sì dúró tààrí wọn tó jẹ́ pé wọ́n ń gbádùn lọ́hùn, ẹ jẹ́ káwọn ọmọ ọlọ́mọ ó sinmi nínú igbó tó bá ti jẹ́ pé ó níbi tí wọ́n ń sùn tó jẹ́ pé tán bá kàn fẹ́ ṣe fídíò wọn ó kó wọn jáde táwa rí wọn nínú igbó. But àwọn fọ́tò tá a rí tán sùn sábẹ́ igi eléyìí a mọ̀ pé marketing ni. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Marketing ni, advert session nu. Ẹ snap wọn mọ̀ ẹ sùn sílẹ̀ yẹn. Nọ́mbà ti rí wọn mọ̀ pé ìta gbangba wọn sùn. Tó bá dalẹ̀ ẹja káwọn ọmọ ọlọ́mọ wọlé torí òjò. Ọlọ́run mú gbogbo wọn. Ẹ like follow page mi lórí Facebook Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Ìdí àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì bí ò ní wọ́ mi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. I love you all. Àjùwàṣe o. Ó dàárọ̀. Òrùn ayọ̀ lásùn. Àní tójú òrùn lójú kú o. Bye bye. Ó dàbọ̀. Nílé tí ìyá kan dààmú relé mi o. God bless you sir. God bless you ma. I love you all. Ó dàárọ̀ o. Ilé mọ̀ ìyá ìyẹ̀rú ọ̀kan mo ti ń